ṣìdá bá ti jíire ọmọ jògbó bá sá ti jíire mo lábùúṣe máa bùúṣe. mo ní kó gbọ́dọ̀ ìlú gbogbo ti rí gbọ́ títí lọ́pẹ́ mo ló pàdọ́ta ọdún lónìí mo ní kó gbọ́dọ̀ ìlú gbogbo ti rí gbọ́ lágbọ́lọ́ wọn bá mo ní ìṣeré wá ní báráyé nínú mo ní lágbọ́lọ́ wọn bá oníṣìlẹ̀tẹ̀ òní tí òní tẹnugbó bí ọwọ́ lágbọ́lọ́ wọn bá mo ládé orí rẹ̀ mo ládé orí rẹ̀ lónìí kí ọ lónìí ìporíkì rẹ̀ jáde ó ní tí à ń ké voice sọ́bà mi káyà mi ó ní bàbá mi kagún lẹ́yìn jú bàbá mi kèyí fún jowó ó ní bàbá mi kì bàdí àárọ̀ ó ní bàbá mi kì í àwọn ọmọ mi ó ní nítorí wípé ọ̀kín lọ́bẹ̀ yẹ ó lẹ́wà rẹ̀ ń tanná jáde ni olóòmọ́ lóló ìlàwọ̀ adálẹ́ bí àṣẹ̀ṣẹ̀ yọ ọjọ́ àrígbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹ̀yin fújowó ẹ̀yin mẹ́nugún mo ló máa gbóhùn ẹnu mi mo lẹ́yìn funfun ẹnu rẹ̀ a máa dá lọ́rùn mo lá máa mú kọ̀ọ̀kan wá gbóná yàyà ọkọ rẹ̀ ó lẹ́yìn kí ó ní mọ́ ẹ bàbá tó gbé ọlọ́ ọmọ gangan ó ní tí a ké voice ìyàwó mi ni ó ní ìyàwó mi ni ó lọ kí ló rẹwà jù láàrin ẹyẹ ó ló rẹwà ó ní ó rẹwà jù láàrin ọ̀pọ̀ obìnrin ó ní bá mi káyà mi ó ní jẹ́ ń ṣe wẹ́wẹ́ ó ní jẹ́ ń ṣe wàràwàrà jẹ́ ń jíṣẹ́ tí dádì rán mi wọ́n ní mú ọ̀rẹ́ lu bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan happy golden jubilee ooo mo ní jẹ́ bóde ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ gangan ọmọ ìjẹ̀bú ọmọ níṣẹ́ bẹ́ẹ̀ lọ́mọ ìjẹ̀bú ọmọ èrè nìwọ ọmọ adùnmọ́dé padì ẹjọ́ ọmọdé ẹ bá ló kan rọra díẹ̀ ọmọ ń ṣe ni ọyọ̀yọ̀ ń yọ yọ ọmọ àyọ̀mọ́ tí ń ṣe ni òrìlẹ̀ èèpọ̀ ni mo ní bàbá wù jẹ̀bú adìrẹ wíníwíní wọ́n wù jẹ̀bú adìrẹ wíníwíní wọ́n wù jẹ̀bú afọ̀nà ẹ̀ tó kù sọ́dún àgẹ̀mọ́ ẹ̀lẹ́ o ọmọ alágẹ̀mọ́ mẹ́rìndínlógún ìran ìjẹ̀bú tí ń fọkọ̀ ẹ̀ já pè ní mo ní bàbá wù jẹ̀bú adìrẹ wíníwíní mo ní ìjẹ̀bú tí iná dọ̀là àkóyìnbó tó dé mo lóyìnbó wálé tó wọ́n ń wà pọ̀ sí lódòwọ̀ ẹrú lódòwọ̀ ọmọ mo ní bàbá ń gbọ́ ìgbà ìjẹ̀bú owó kẹlẹ́bẹ̀ ìjẹ̀bú owó afẹ́jú ìjẹ̀bú owó ọkùnrin yóò owó ìtọ́jú yóò owó afẹ́jú ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ já pè ní mo lọ́pọ̀ ìjẹ̀bú bẹ́ẹ̀ mímọ́ bàbá ti aka àwọn ti kọ́lé lá ọmọ èrè nìwọ ọmọ adùnmọ́dé padì ẹ̀jẹ̀ ọmọ ìjẹ̀bú ọmọ níṣẹ́ bẹ́ẹ̀ lọ́mọ aláìrẹ̀ ọmọ àwùjá lọ ọmọ arọlé ìyó ọmọ alágẹmọ ogun wọ̀rọ̀wọ̀rọ̀ ọmọ aládìyẹ ògògò mọ̀gàn ọmọ olúlé kò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí wọ́n ní pàtó mọ̀ bẹ́ẹ̀ ṣe kò mọ̀ sí nílé ọmọ mọ̀rẹ́ ẹ̀ mọ̀ rọ́kò wọ́n ní mọ̀ kò tẹ́ ẹ̀wọ̀n tí lọ́mọ mú ní sílé mọ̀ rọ́bẹ̀ mo lọ́bẹ̀ tí mo ní kòkó mọ́lẹ́ bàbá tó bí ìlọ ọmọ gangan ọmọ onígbó ọmọdé ọmọ onígbó ọmọwọ̀ ọmọ onígbó kan jòjò gbọdọ̀ ọmọ lájò tó bá gbòòrò ilé bàbá tó bí ọlọ́ ọmọ gangan mo lóde ní ẹ̀ ń wọ́ra ọmọ Ìjẹ̀bú mo ní ṣe bí wọ́n ni ọmọ olówó ṣẹ̀ǹbáyé mo lórí ìtajà ẹ̀dàbí onílé yan fi pé ìgbẹ́ Ìjẹ̀bú owó kẹlẹ́bẹ̀ Ìjẹ̀bú owó àfíjú Ìjẹ̀bú owó ìgbẹ́ẹ̀dì yín owó gàrí yín owó àfíjú Ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ já pè ní. títí lọ́wọ́ mo ní jẹ́ ìsáré ìfẹsẹ̀ kan délùú Ìbàdàn tí ń ṣe ilé adé orí rẹ̀ gangan ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ìlú bàbá mi Waheed Salami ni mo mi rè o ilé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lẹ̀ olódò ogbó kẹrìírí lójú ogun ìlú ìbíkún ní alágbàlá jáyájáyá ìlú Àjàyí ògbóyè ẹ̀fọn sí fìlàfìlà ìlú Látó Sàré Ọ̀nà Kakanfò ọmọ Ìbàdàn ooo wọ́n ní Ìbàdàn ayọ̀rọ̀ sanjẹ́ gbé ó fi ká ń fọ́nrín mọ́ Ìbàdàn bẹ̀rẹ̀ kó tó wọ̀ níbi olè ń gbé ń jáde olóhùn wọ́n ní méjì lomi Ògùn méjì lomi àánú ará aláfẹ́ wá ló lomi dúdú mo lọ́ ọmọ láìpẹ́ olólomi pupa ológbòjò tó pẹ̀lẹ́ bàbá rẹ̀ ó kójú lówó Sàlámì mo ní ó kọjú sí wọn pélé bàbá tiẹ̀ gangan ló kó bàbá tiwọn lẹ́rú o
Happy birthday to you. Mo ló gbọ́dọ̀ tọdún lóní òní dáwọ́ ti lágbóró ọmọ ọba. From Tianke Voices, we wish you happy birthday, oh. Long life and prosperity, oh.